omo lojo yi to ba so ni lodun re o mo ni yayo ri mona o oni lodun re o jare omo dona odonu o eku le la ankara le o eku ona anke rona oni le yi mo kago se ma wole bo wa ni e dra kun se gbola Oni ni sojo mi re jare ase isa modo odun ayo odun re odun ola odun owo odun omo lo ma se o obirin mi ni jojo apon be pore eyin menu jo apon be pore o eyin fun jowo mama oluwa ase wo obirin meri ti logun mo ni o gbera ni le ko dide oni ni sojo bi re mo ni o ma fese rajo olayi mi ka mo de o mo wa pori re ni peje pejo o mo wa pe obi ologun eru mo wa pe obi olagbon ni won fa ko gboko to nile aye ko ma fodu eleyi sa se mo wa aso bi pe ka ninu ohun gbogbo to ba da wole idi ile ke ibade arun o mo la bola le o eni okunrin ko lona to fowo gba ori mu oni bi bola le o ba jaye eni asi jale eni o mo lo eti kado abi tan bi fara oyin o mo ni o gbera nle ko dide kare le awon baba to bi e lomo ni ka ja koko omo dona pa o omo ase yeye Isela, emi la mo loke meji ta ko tabo.